Kí lorúkọ ẹ̀? Fẹ́mi ni mà. Fẹ́mi what? Adéníyì. Ọ̀tọ̀ ọmọ ọdún mélòó? 20 years. School wo ló ń lọ? Mo ti parí school láti time corona yẹn. That was Ṣé secondary school? Yes. O ti wà ní institution. Bó làwọn parent ẹ wà? Kwara State. Kọ́lé mọ̀. There's no daddy there. Okay. Iṣẹ́ kí ló wá ń ṣe báyìí? Security. Níbo? Jà GRA ti bo. tí òkè fẹ́ àmì lọ. Gbà ó ló bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀. Ó ti pẹ́ láti last year. Kí ló wá sún ẹ débí? Mo ibi tá a ti so àwọn ọ̀gá ọ̀ sílé so opportunity pé ká jáde ká lọ fi ṣiṣẹ́ náà ní salary a lè dúró de salary for time salary tí a ti gbàgbọ́ ó ti tọ́ àákàn rí kọjá àṣẹ àwọn ohun rẹ̀ ní ìgbẹ́ àáwòrán wọn làkàn ló lọ lọ́kàn rẹ̀ ká tẹ̀ fi gbà bí a omi àbójì àkànlọ́ ni ìgbà tó dẹ̀ tí wàá di olùdó ayé ìgbà tó gbé wa débi báyìí ni. Ìgbà wo ló bẹ̀rẹ̀ irú yẹn? Mo ṣe kankan bẹ́ẹ̀. O ò jalè rí? Ìgbà àkọ́kọ́ lélẹ̀. Ló pé kí wọ́n máa mú nǹkan láti kékeré pé bí a yẹ yàtọ̀ kó dàpọ̀ èèyàn lè ní èèyàn ò jalè rí o èèyàn jalè rí o pé bí a bọ̀ ó pélé bí pé eléyìí tó ń mú yàn pẹ̀lú. Èló lówó oṣù ẹ? 45. Kí ló jí lélẹ̀ báyìí? Irin ni mo ṣàmà rẹ̀. Irin èló ló wá tà? Àti ìlú wà ń bẹ̀ gan-an ìgbà tó máa yẹ kàn kọjá náà àwọn owó nìyẹn èmi wá láì láti defend ìgbà tádà ti wà lọ́wọ́ mi ní ìta àjọ tá ń bọ̀ láti iṣẹ́ so mo wá fẹ́ dì láti defend máa yẹ à ń ṣan kò ní. Àṣìbò tí màá rí kí ló ń fowó ṣe 45,000 tó ẹ lóṣù. No mo sẹ́ndì sí mọ́mì mi nìkan ló wà kò sẹ́ndì. Ó wá máa ń sẹ́ndì owó sí wọn so torí ẹ̀ ló ṣe wá rò pé kò tí ń wá nǹkan mí kan. No èmi gangan mi ò tí ì jẹun bẹ́lá tánù bọ̀ ìtọ́ ẹ̀ ló jẹ́ jíjáde lọ ṣiṣẹ́ mi kan láàárọ̀ iṣẹ́ mi dẹ̀ ti pa ẹ̀rọ dọ́là. Lẹ́yìn sálárì ẹ̀ ọ̀gá ẹ̀ ò ní tọ́jú ẹ̀. Ó ti lọ sí èkó tiẹ̀ kò kàn wá pẹ̀ kò kàn ó ṣàṣìṣe ó ṣàgbó oṣù tiẹ̀ kò kàn pẹ̀lú. Orúkọ ẹlẹ́ẹ̀kejì. Fẹ́mi. Ṣé mọ́mí ẹ ti wá mọ̀ pé ó wà níbà? No man wọ́n sí ní èkó ní Kí ló? Kwara lọ wá sá àsọmọgbọ́ ẹ pé ó kàn bí pé ọ̀sán nù. Fámìlì wo ló wá ti pè? Kò sí pẹ́ anybody. Àwọn tí ì jẹ́ ká ọkàn gbà fóònù. Kí ló wá fẹ́ kí ìjọba ṣe báyìí? Torí eléyìí jẹ́ alákọ̀ọ́kọ́ tí ọdún mi ò mọ̀ pé gbogbo nǹkan téèyàn máa ń go through lélẹ̀ bọ̀ torí bóyá ìjà alákọ̀ọ́kọ́ máa gbà wọ́n ní àkókò púpọ̀ jọ wọ́n kàn padà wá fún ẹ̀kọ́ kò ní àní ṣe bẹ́ẹ̀ mọ̀ bọ̀ torí mi ò mọ̀ báyìí jókòó sí rírà èmi gan ti sẹ́mi pé nǹkan tó bá máa ṣẹlẹ̀ make it happen I swear to God.